Bismillahi Rahmanu Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaye Tira Umdatul Ahkam. Hadith 145 to Sididi. 20 Muharram 1442 Hijra to Sididi. 8 September 2020. Olatin befun kenyawe kutulo kenon juma. Ati kiyan titi olatin befun kiyan ma titi losi lo kiyan juma. Ani abi hurairata radiyallahu anihu anna rasulallahi sallallahu alayhi wa sallam aqal man ugtasala yawma li jumu'ati gusla li janaba thumma ruha fi sa'ati li ula faka annama qarraba badanah. Anabi sallallahu alayhi wa sallam so pe eni to ba wewe lojo jima iruwe wo ni o we iruwe janaba ta ma we inani o we fun e juma ati salaye re siwaju tele. Anabi ni beyan ba wa lo ni asiko ta kokko awon afa salaye pe asiko ta kokko yo bere lati gba torun ba ti yo ati gba yen niyan ti le lo jima lo ki onu juma lo si masalasi. Anabi leni to ba lo lasiko akoko o nto un o da gege bi eni to pa ara ekara kumi to fi se to fi tore nitori tolorun oba ni wa mani ruha fi sa'ati thaniyati fa annama qarraba baqara. Anabi ni eni to ba wa se pe lo si masalasi lojo jima ni asiko to tun lo raju teni to koko lo lo asiko wakati elekeji o se dede pe eyan pa odidi malu to fi se sara nitori tolorun wa man ruha fi sa'ati thalithati fa ka annama qarraba kabshan aqran. Anabi ni erin to ba wa se pe wakati eleketa lo lo to won tun lo ra die o da gege bi erin to pa eran agbo eran to ni wo to fi se sara ni wa man ruha fi sa'ati rabi'ati fa annama qarraba dajaja. Anabi ni eni to ba wa tun lo ra die ti o tete lo to se pe wakati elekerin lo n lo o se o da gege bi eni to se pe adie lo pa eleke eyi to tele wa man ruha fi sa'ati al-khamisati fa annama qarraba baydo. Eni to ba wa lo ra ju to n tun pe to n wa nibi wakati elekarun o ntohun o da gege bi eni to se pe adie ina lo pa o eyin adie ina ni ofisi sara. Anabi sallallahu alayhi wa sallam so pe fa idha kharaja al imamu hadarat al malaikatu yastami'una adh-dhikr. Anabi ni nigba ti imamu ba ti wa jade lati se khutba ti imamu to ba ti bere lati se khutba kò sí pé wọ́n ó kọ ládáfẹ́ nìkankan tó bá wọ mọ́sálásí ládá pé ó tètè dé mọ́sálásí ni o kò sí pé wọ́n ó kọ fún yàn má lẹ́yìn ìgbà tí mámọ́ bá ti bẹ̀rẹ̀ láti ṣe wọ́túbà. In tó kù nígbà náà ni pé àwọn màláìkà wọ́n máa gbọ́ àdékìr wọ́n máa gbọ́ kọ́túbà náà rọ̀wá ó lè bọ̀kọ̀rí yìí wà mọ́sùlùm. Inú nǹkan àkọ́kọ́ tá a mọ́ níbi hadithi yìí ni pé ọlá ti ń bẹ fún kéèyàn máa wẹ̀ lọ́jọ́ jumà àti pé wíwẹ̀ yìí yóò jẹ́ pé kéèyàn tó lọ kí ìrìn jumà kété pé kéèyàn bá dé. Bákan náà inú ta tó mú bẹ̀ ni pé ọlá ti ń bẹ fún kéèyàn tètè máa lọ kí ìrìn jumà kéèyàn má jí kó se pé nígbà tí ìmáàmù bá se allahu akbar tó bá fẹ́ kírun tó wà mìíràkà lákọ̀ọ́kọ́ ni yóò wọn máa sáré pàápàá bí ẹni tí ọkọ̀ jálẹ̀. Ẹlẹ́ẹ̀ke inú ta tó mú bẹ̀ tó jẹ́ nǹkan ẹlẹ́ẹ̀kẹta òun ni pé ọlá tí hadithi yìí dákọ nípa pé ẹni tó bá kọ́ lọ ọ̀dà gẹ́gẹ́ bí ẹni tó para kómi ẹni tó bá lọ síke tó tún lọ ra díẹ̀ kó tó lọ ọ̀dà gẹ́gẹ́ bí àti bẹ́ẹ̀ lọ. Ọlá tí anabi dákọ níbi hadithi yìí ọlá méjèèjì àwọn ọlá yìí ń bẹ fún pé kéèyàn wẹ̀ kéèyàn tó lọ jímà àti kéèyàn tètè lọ ni. Bákan náà hadithi yìí jẹ́ kó yé wa pé àwọn alálàájì ẹran tí fi ń dáa jù fálálàájì tí wọn bá fẹ́ pa ẹran òun ni fẹ́ni tó fẹ́ pa lẹ́yìn tó lọ sí hajj ẹran tí fi ń dáa jù òun ni
rankomi oun ni fin daju malu lo malu bakana ke yan pa malu kawo ola tin be fun lada tin be nbe o daju erin to pa awon eran yoku lo bakana ola ti si tun be fun agbo o daju ola re poju ola tin be fun awon eran yoku lo gege bi agota ati bebe lo bakana hadithi je ko ye wa pe sarani koda bo ba kere olohun o gba ke yan mo wo pe ah ngba ta won yan da 100,000 si bi o si ko masala si teyin si ni ju 1,000 lo ke yan ma ju ti won loju 1,000 won ni o se se ko se pe lada tin bembe to ba lani ti yan ba lani yan daada o ti se pe nitori kari ni lada tin bembe o le ju lada terin ti o fi 100,000 kale gba lo lona wo to ba se pe eni ti o fi 100,000 kale ko fin le nitori tolohun nitori ko le ba ma ye won ni abi nitori ke le ba koruko won sinu eni to donate fun masalasi to ba pe to ra niyan won ni ke se ta niyan tolohun ateni to se pe lada re ko to teni to se pe fu 1000 le to je pe nitori tolohun ni so ke yan ma je ki sara te yan ba fe si ke yan ma wo ko kere aniyan lo se pataki so enu won ba bo ba se ma ke yan fi se sara bakana ni pe hadithi je ko yo wa pe sare kere ni waju olohun tori pe hadithi da ko pe eyin tin tumo si pe koda be yan ba eni to ba fi eyin se sara na yo ni lada abi nkan to ba kere bi eyin bakana hadithi o je ko yo wa pe awon malaika won wa ni ajo na masalasi ti won ma koruko awon ti won ba tin wa si masalasi leyo kokan to fi je pe fun pe yan te kokko de masalasi gan o ni lada ti o gba ko to wa kan lada irun ati kutuba to gbo bakan na hadithi tun je ko ye wa pe awon malaika won ma nlo sibi ti aye awon imamu ba ti masalasi ti won ba tin se kutuba lojo juma so tin tumo si pe ki gbogbo imamu ki won ma ti won ma wi ki won ma so nti won fi yo ijoba ninu abi ti won fi yo o ma lu ninu leyi to si se ko takoto olohun oba gbogbo nti yan ba fe wi ko ma so nitori tolohun ati tanabi ni ko ma wo pe awon ti won sa awon ohun oro olohun ama awon ti won be ni waju won yi ohun o yo won ninu la in tolohun wi in tanabi wi lo je ke yan wi bo ba wa dun ma wo yan ninu dede bi o si dun ma won ninu ke yan sa ma se olohun oba tori pe ko si bi en si le yo gbogbo omo niyan ninu ko si ogbon ti yan le dasi ko koda ko tun sogun re koda ko si adura re gan bi o se sogun re ni o sa adura re ko sona ti yan le fi yo gbogbo omo niyan ninu kini di tori pe olohun oba to da wa gan gbogbo iyonu si so bawo ni yo omo niyan se wa so pe yo gbiyanju to won fi place awon yan yi to da ni ki yan gbiyanju pe ki olohun wi ki lanabi wi eni to ba ẹni tó bá tẹ́ lọ́rùn dédé ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó wọn náà gbìyànjú kó tún ra rẹ̀ sí so hadithi jẹ́ kó yẹ wá pé àwọn malaika wọ́n máa ń wá gbọ́ kútúbà tí ìmáàmù bá ń ṣe tí túmọ̀ sí pé gbogbo tíyẹn bá sọ kó má sọ nǹkan lọ́wọ́n àtànábì fẹ́ bákan náà hadithi jẹ́ kó yẹ wá pé anábì sọ̀rọ̀ lọ́wọ́ àárẹ̀ ìwọ́sàlà ń pín àsìkò látìgbà tí òòrùn bá ti yọ títí dé àsìkò ìgbà tí ìmáàmù jáde láti ṣe kútúbà òpin sí ọ̀nà márùn-ún ó sì ṣe àlàyé ládá tí ń bẹ fún ẹnì kọ̀ọ̀kan tó bá wá sí mọ́sálásí ìyẹn àsìkò náà ọlọ́run ọba kó fi dáadáa ṣiṣẹ́ àti ìjọsìn kò fi rọ̀ wá lọ́rùn àmínà yá àlá subhanakallahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.